الرجيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا صراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
fẹ́ lábẹ́ wa. Ẹni tí Ọlọ́run bá ń bèèrè ká fi dúpẹ́ oore yìí, òun náà ni pé ká kọ́ wọn lẹ́sẹ̀ ẹ̀sìn Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala. Ọlọ́run sọ nínú hadith kan Nabi Muhammad sallallahu alaihi wasallam, ó ní kò lókun rọ gbogbo yìí ni adarin jẹ pátá. Wà kò lókun masbul arọ̀yà, kò ẹni kọ̀ọ̀kan yín báyìí wọ́n fi lè kó ṣe dárin jẹ sí. Ìwọ bàbá tó jẹ́ pé ìgbà tíyàwó ẹ bá dùn ẹlẹ́tọ́ nìkan ló máa ń bàjà, ó bàjà lórí ìrìn, lórí kó tẹ̀lé àṣẹ Ọlọ́run ọba, lórí kó gbààwẹ̀, ó bàjà rí lórí ẹ̀. Àtìgbà ibi ẹ̀tọ́ tiẹ̀ ni wàhálà máa ń dé. Ọlọ́run kan fi ẹ́. Ìwọ bàbá àti ìyá náà lórí àwọn ọmọ tọ́lọ́run fi ti yín lábẹ́. Tí ẹ náà ní ẹ̀sìn wọn, Ọlọ́run kan fi yín. Aláì òbí mi ẹrù tó dì ó ti tó wọ àjẹ́ náà wájú Ọlọ́run bá láàbù bá náà wá tààrà. Ṣùgbọ́n àwọn ọmọ náà wà á dúróde orí afárá yìí tó gbẹ̀yìn tó yẹ pé ó ní ìṣúná àjẹ́ náà ibẹ̀ làwọn ọmọ náà ń tó sí. Pé tó ìwọ Ọlọ́run, má yẹ kí bàbá yìí lọ, má jẹ́ kí ìyá yìí lọ. Wọn ò kọ́ mi lẹ́sìn láyé. Wọn ò fi Ọlọ́run bá, wọn ò fi mọ̀ mí, wọn ò jẹ́ kí n mọ Ọlọ́run láyé. Tó Ọlọ́run bá sì ní pé áwà àjẹ́ náà lẹ́yìn tí ò ní jálábò sí ni, Ọlọ́run pẹ̀ tó àwọn ọmọ yẹn yóò bá fún wọn. Ọ̀rọ̀ òbí mi wà kàrà àbọ̀ sí iná, Ọlọ́run ṣe sọ àbẹ́. Ọlọ́run ní ìyá wọn yẹn fi ròyìn máa ń kú mí àgbè tó bá di àdìgẹ́ àmọ̀. Èèyàn ó sá fún ọmọ ìyá ẹ̀ tó lè jẹ́ pé ọmọ ìyá ta máa ń pe ara ní aṣọ ara wa yẹn, èèyàn ó sá tó bá di àdìgẹ́ àmọ̀. Kí ló fà á? Àbòsí ń bẹ láàrin wọn ló fà á. Ọlọ́run ní wà ùmí wà àbí. Ọlọ́run tún ní àti ìyá rẹ̀ àti bàbá rẹ̀ wọ́n sàfún ní Ọlọ́run. Àwọn òbí náà ò ní fẹ́ rí wọn bìwọ́n àwọn náà ò ṣe ẹ̀tọ́ wọn láyé bí wọ́n ní fẹ́ rí wọn. Ìyá ẹ̀ wò wọ́n ní tí ọmọ bá ya òrè láyé Ọlọ́run ní sọmọ àwọn èrè. Tí gbogbo èèyàn bá sá fún ìyá ò ní sá fún. Ọmọ ọdún méje lọ́pẹ̀ lóbìnrin tàbí ẹ̀wù kan Ọlọ́run ló fún wa lọ́mọ yìí lọ́nà rọrùn ló fi fún wa. Aláì mí ò dàbí tí ò bá bímọ. Kò dọ̀tí kó láàárẹ̀ tí ń di sílé gan. Ibi tí Ọlọ́run ṣe rọrùn kiri. Ẹlòmíì kó sì dé ọsibítù báyìí ọmọ ń bọ̀ọ́lẹ̀ ni. Tó Ọlọ́run ló wá tún tọ́ ọmọ yìí pàá tó fi dàgbà. Ọlọ́run tó ṣe adúlóore yìí ò wá mọ̀ ikú yẹ kọ́mọ ìmọ̀ dúpẹ́ fún. Tò á rí wípé wá di ọmọ ọdún méje ẹ pálásẹ kó máa kí òun. Ó ní tọ́pá di ọmọ ọdún mẹ́wàá ẹ máa nà wọ́n lórí ẹ̀. Ẹ dábò ṣáwọn ọmọ ọdún mẹ́wàá ti ń bẹ lábẹ́ wa tí wọ́n ń kí òun. Ṣé wọ́n ti ń jẹgba? Ẹ jọ òbí tí ó sọ pé kọ́ ọmọ kí òun náà. Sóun gan kí sọmọ bá lọ́wọ́ tiẹ̀. Sọmọ bá ìhun lọ́wọ́ tiẹ̀. Òbí mi wà láì tí ó bá na ọmọ ẹ pé máa kí òun, ọmọ yẹn gan òwe ẹni gan ò kí. Láyé àmọ̀ aláwọ̀ ni pé iṣẹ́ tí wọ́n kọ́kọ́ tú wò nínú iṣẹ́ ẹ̀dá òun ní ohun kíkí. Iṣẹ́ tí ẹ̀dá gbé wá ìlú kí wọ́n kọ́kọ́ tú wò. Aláì fẹ́rí nǹkan yìí àwọn àfáà ògbọ́dọ̀ jánu kúrò bẹ́ẹ̀ wọ́n gbọ́dọ̀ máa sọ láàrin àwa Yorùbá. Aláì ká ìwọ́lẹ̀ náà. Ẹ̀rọ ọmọ mi ọmọ 15, 16 ọmọbìnrin ti ń ṣe nǹkan oṣù wọ́n ti ṣíwèé iṣẹ́ fún. Ọmọkùnrin tó ti bàlágà ó ṣe kí ni o. Tó ti bàlágà kò sí ní máa kí òun. Ó wọ́pọ̀ láàrin àwọn ọmọ Yorùbá lọ́pọ̀lọpọ̀. Lẹ́bìrì irú ọmọ bẹ́ẹ̀ wá dàgbà ó dàgbà lẹ́ni tí òun mọ ìrún kí. Ká ṣe kí ni o kí a darí wọn sí ibi ẹ̀sìn. Anábíwá Muhammad sallallahu alaihi wasallam àwọn tí à ń ka ọ̀rọ̀ wọn tó ń wúlò fún wa lónìí nínú àwọn sàhábà kékeré làwọn náà ti rè wọ́n kékeré. Gbogbo àwọn ibn Abbas ibn Abdullahi ibn Umar gbogbo àwọn tá à ń sọ yẹn gbogbo àwọn àbádìlà mẹ́rẹ̀ẹ̀rin yẹn gbogbo àwọn yẹn ọmọ kékèké náà wà wọ́n ò dàgbà. Ọmọ mi ò tí 10 táwọn ti rè wọ́n bọ̀ ó ti rè wọ́n. Àwọn ọmọ kékèké ni wọ́n bá ti ń dákọ̀ wọn tẹ́lẹ̀ òbí àbí 60-70 years ni wọ́n yẹn. Ọmọ kékèké ni wọ́n. Ìmí ò 20 inú wọn láwọn bíbí kú sọ́lọ́lá àríwọ̀ sẹ́là. Ìmí ò 20 inú wọn. Ẹ bá dẹ̀ lọ wo àdìsí tẹ́lòmí gbà wá tó ń wúlò fún wa nú ẹ̀sìn wa lónìí.
àdísì yẹn tí a bá rí lónìí ẹ̀ tí wọ́n ní pé àdírẹ́sì ti fọ́mọ̀ bá láti wá ní wàtà ẹ̀rí nǹkan. Tó àwọn ọmọ kéékèèké yìí wọ́n ní ipò tó dáa, wọ́n ní abala tó dáa tí wọ́n lè kó nínú ẹ̀sìn awáníká darí wọn síbẹ̀. Ẹ jẹ́ kí wọ́n rí ẹ̀sìn gẹ́gẹ́ bí primary assignment wọn láyé bí. Wọ́n rí gẹ́gẹ́ bí primary assignment wọn. A pa wọ́n láṣẹ ẹ̀hún. Kódà á nà wọ́n lé lórí tí wọ́n bá kí. Tí wọ́n bá sì kí náà ẹ jámọ́ fún wọn lẹ́gùn. Ká mọ̀ lẹ́gùn sódà àwọn ọmọ yẹn ó lè rí pé àwọn òbí mi pàtàkì ni. Ìjọ tí àbá sí ń bẹ̀ wọ́n kì lẹ́yìn wá bá àbá sí ń bẹ̀. Torí wọ́n pé òbí òun ó bí òun. Wọ́n kì. Ká máa fún wọn lẹ́gùn tó bá ṣe dáadáa níbi ọ̀rọ̀ ẹ̀sìn. Ká máa fún wọn. Ká máa appreciate ẹ̀. Mo ń ṣe bí ìwé nìkan ọmọ mi pé first á wá fún lẹ́gùn rẹpẹtẹ. Tó bá dé àsìkò pé àwọn ilé kéwú yá ẹ wà fi ẹgbà nà lọ lé kéwú. Àwọn tẹ́fẹ̀ bá wọ̀ lọ lé kéwú ẹbí ìwé ló pàtàkì nù méjì. Níbi ìwé ẹfun lẹ́bù ibi ayé. Ìgbà tó dídí ẹ̀sìn ẹ fi ẹgbà gbé lọ. Ẹ wá ní kó kàákún. Tó bá yẹ ń ṣe níbi abala ayé ẹ náà, á ṣe bẹ́ẹ̀ níbi abala ẹ̀sìn. Àwọn ọmọ yẹn náà ó lè rí pàtàkì níbi méjèèjì. Wàláì tí a bá ti fi ẹ̀sìn tó àwọn ọmọ yìí àǹfààní tàwa gangan ni láyé àti àkẹ́yàmọ̀. Wọ́n lé lọ lé mọ́. Láyé ìgbà tí wọ́n gòkè tán wọ́n ti sàwọn òbí wọn di àjẹ́. Wọ́n gòkè tán wọ́n ti pa àwọn òbí wọn tì. Wọ́n sọ ti sọ wọn ẹ̀sìn bá lọ lé wọn pa wọn jẹ. Ẹ̀yin náà ẹ̀ wọ̀n kan. Sọ òbí tí ò bá tọ́ mọ ọ̀rẹ́ ẹ̀ súnmọ́ kó padà wá jì lẹ́yìn. Wọ́n ẹni tó bá tó ọmọ tó bá fi ẹ̀sìn tán yóò wò ó wípé àánú. Èyí lẹ̀ ń sọ yẹn ọlọ́run kan pa fún mi ọlọ́run àkọ́dọ̀ ọ̀rọ̀ bóká alàtàbódú nílà ìyáwó wábìlẹ̀ wá ilé ní sáànà. Ọkọ̀dọ̀ ọ̀rọ̀ bóká alàtàbódú nílà ìyáwó wábìlẹ̀ wá ilé ní ìsọ̀. Nígbà tí ọlọ́run bá sọ ìjọsìn ẹ̀ tó torí ẹ̀ dá wa ẹni tí bá ń bẹ láyé lónìí ó ń bẹ láyé lórí kó lè sí lọ́wọ́ bá ní. Wọ́n tó bá ń bẹ láyé tó ò sí lọ́wọ́ bá ò tí mọ̀ tó wá ṣe o. Nígbà tó wọn sọ yẹn tán èyí tó lágbára jù púpọ̀ tó fi dá ẹ̀dá torí ẹ̀ ó wá fi ọ̀rọ̀ òbí tẹ̀lé lẹ́yìn. Ó ní wà bí wà lílé ẹbí sáànà kọ́ mọ́ ṣe dáadáa sí àwọn òbí ẹ̀ ọ̀rọ̀ yẹn ni o. Àjọ̀nà ọmọ ó ń bẹ níbi ìgbésẹ̀ àwọn òbí ẹ̀. Ní ọkàn náà ni egun mímbà yìí ó gẹ́sẹ̀ àkọ́kọ́ ó ṣe ó ní àmì ìkejì ó ṣe àmì ẹ̀kẹta ó ṣe àmì àwọn sàmìlì pé àwọn tí ò ṣe báyìí ní oṣù wà ní ọ̀sán. Kí ló ṣẹlẹ̀? Nígbà tí àwọn bí àwọn ní pé tó ìbírí lọ́wọ́ bá mi o. Ìbírí ní ọ̀ràn gbogbo ẹnu ẹ̀ kó fi gbolẹ̀. Nínú ẹ̀ ní pé lórí àtọ́wà ó ní ẹni tó bá òbí ẹ̀ láyé kò sì di olóríire látara àwọn òbí ẹ̀ ọ̀dọ̀ ọmọ yẹn gbogbo àwọn nǹkan wọ̀nyẹn yóò kẹ́kọ̀ọ́ yẹn níbi ẹ̀sìn. So yóò jẹ́ kó pàtàkì àwọn òbí. Tó ẹ tí wọ́n jẹ́ kí òun tó mẹ̀ síbi ẹ̀sìn ń kọ́ nǹkan mi ò tọ̀. Tó ó lọ́wọ́ ẹ kọ̀ọ̀kan wa o. Àwọn tó lọ́n fún wa yìí ọ̀nà tá à ń gbà dúpẹ́ oore ní pé ní ká fi ẹ̀sìn mọ̀ wọ́n ẹ kọ́ wọn ní ẹ̀sìn. Fífi ẹ̀sìn mọ wọn. Ẹ mọ̀ wò pé kí làwọn afá ilé yìí sọ. Iṣẹ́ ọ̀dọ̀dọ̀ ọlọ́run ọba ni. Lóòótọ́ àdọ́dọ̀ ọlọ́run wa but ọlọ́run fẹ́ ká wá ó ti fi mẹ́sẹ̀jì ẹ̀ ó ti ránṣẹ́ sí wa. Gbogbo ẹ̀ ń bẹnu Quran ta bá fẹ́. Ó ń bẹnu Hadith. Kí ló fọ́ kù? Nǹkan ọ̀run fẹ́ o ti ṣàlàyé ẹ̀ fún wa. Orílẹ̀-èdè ká lọ́dọ̀ ọlọ́run ọba ká tó wá sòrò ogun ni. Ó ń bẹnu Quran, ó ń bẹnu Hadith. Tó ọlọ́run wá ṣe wá ní mo fi lè sọ tí àná fi ní pé okúṣe púpọ̀ á láìkè á mọ̀ ọ wá bẹ̀rẹ̀ sí ní yọṣẹ́ eré ẹ fáwọn tó ṣàbùsí láyé ọmọ tí ò tọ́ láyé wọ́n yọṣẹ́ eré ẹ wọ́n yọ fún iṣẹ́ eré ẹ tó wá tán ẹṣẹ́ yẹn sì tún kún lẹ̀. Tó àná fi wá ní pé wọ́n máa mú lẹ́nu dédé ẹṣẹ̀ yẹn nínú ọ̀dọ̀ àwọn yẹn wọ́n máa jẹmọ́ ti ọ̀rọ̀ yóò padà wá bọ́ sínú ọgbọ́n wọn ti tó wá bẹ́ẹ̀. Now,
ti ọmọ yìí jẹ́ òun náà ni pa ìzà pa ìzà kí ni wọ́n pè é pa ìzà pa ìzà pa ìzà ẹ jẹ́ ká pè dáadáa pa ìzà again pa ìzà so eléyìí gangan ni orúkọ ẹ̀ o orúkọ míì tó bá rí kí ó jẹ́ lẹ́yìn eléyìí ilé náà ni ó da kí á tẹ̀mọ́ lára kò sí ń sìn pé ta bá mọ ìtumọ̀ orúkọ yẹn òun náà ni ẹni tí ó là tó yege ẹni ọ̀là tó yege. Wàwọ́n yìí ti ń lọ ha wàrọ̀ súlà o fàkọ́lì fàdà fàwọ́dà àbí. Ẹ̀rí tẹ́lẹ̀ pé orúkọ ńlá orúkọ yẹn ayé àmọ́wá yẹn ọlọ́run ní ẹni tó bá tẹ̀lé ọlọ́run ọba àtòjíṣẹ́ ẹ̀. so eléyìí ni a fẹ́ kí á tẹ̀mọ́ ẹ̀ lára pa ìzà then ká dẹ̀ máa fi akọ pè é lórí táwọn èèyàn máa fi ń pè é tó ṣe ń sìn ká pè dáadáa bí ṣẹlẹ̀ àtúkọ́sì ká bá ti pè lọ́nà míì ìtumọ̀ ẹ̀ ó ṣe ń jẹ́ o kò ṣe ń sìn abẹ́ náà bá nínú àánú ẹ̀ kọ́nà kó bá ṣe ọmọ yìí ọmọ tí ó là kúrò nínú wàhálà ayé àti wàhálà lùsàárẹ̀ àti wàhálà àkìámà lámàgbé tó orúkọ èyí tí ó wá kọ̀wọ́ rìn pẹ̀lú ẹ̀ òun náà ni sí nǹkan tó burú ń bẹ̀ ní asọmọ ní orúkọ islam lẹ́yìn náà ká wá fi orúkọ tiwantiwa náà sí nǹkan tó burú ń bẹ̀ tó bá jẹ́ pé ìtumọ̀ orúkọ yẹn dáa ìtumọ̀ orúkọ tí ò bá dáa la gbọ́dọ̀ sọmọ ká sọmọ bàbá tún dé sí lọ́túndé ò dáa àìsàn àbíyé túndé ẹ̀dọ́ àti ẹ̀bẹ̀ wọ́n bínú o because àbídà tí yorùbá fi sọ òun náà ni pé bí àbá kan kú ọwá náà kó tún dé padà àbí ìyá lọ ńgbà tó bí wọn á ní kó òun náà ló dé padà kíkà yorùbá nìyẹn ẹ̀dọ́ máa ti kú sí lọ kó òun padà wá mọ́ náà wọ́n ní ọlá ń riwájú pé àwọn ọmọ ìlú kan tó dáa ni ọ̀làrin wa dédá máa wí àánú olúwa pọ̀ lóore ayọ̀mídé mo rẹ́ni kejì adéṣẹwà gbogbo àwọn ọmọ ìlú wa báyìí pa àwọn tó bíi sí àpọ̀ náà à ń tó bó ṣe ká tó ni ó ṣe ń sìn náà oríkì tí ókè ẹyẹ kí n fi english name tó bá wá náà sí ká tó wá lọ sí kí oríkì wọ́n yẹ ká gbowó ẹ̀ owó ẹgẹ́ sáwá mílíọ̀n náà wọ́n ní ọmọ yóò tún máa jẹ́ pro ìfẹ́lẹ̀ kejì torí àsìkò wa
Thank you.
ọ bá ṣíbẹ̀ náà òun ilẹ̀ ìyá tó bí ní ọlọ́mọ aláwàpá àríjá lùkọ̀ wá fún ara rẹ̀ ọjà aláwàpá wọn alájà wa ọdẹ tàwọn fún ọfẹ tó bẹẹ lọ ọlọ́run lẹnu ọfẹ abẹ́rẹ́ tí ń dá ọfẹ sọ náà aláwàpá. Ọ̀gbẹ́ni fọ́ọ̀mà ní láàyè tó fún wa lọ́yọ̀ orí táwa bẹ̀rẹ̀ tó tọ́jà lọ. Now. So, we don't see the one somewhere here, which is a different. Or, the total is the only way. Yeah, I don't know if you want to say, I beg that before, and that's what they. But what I don't know about politics, and that's what I'm going to say. You're one of them, and you don't know. But she's that's the point of what she wants to pay for this. Ọlọ́run bá lè jọ lá ẹlòmí jẹ máa ń pè sí ẹ bóyá ọmọ fún ọlọ́mọ fún ẹ pọ̀ sí jẹ́nẹ́rà yẹn bá kọ́kọ́ dà sí wọn. Màálù kan takú sọ́nà tá a máa ń rí tàbí rẹ̀. Ẹjẹ́ bá wa gọ sí ẹ̀ka àtàkùn ṣe fẹ́ sá máa ń bọ̀ tó bá ti dọ́kun wà. Ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n ní kò ń ṣe. بسم الله الرحمن الرحيم بسم الله الرحمن الرحيم لبابان يارو da abokan yaro ainihin baban yaro da abokan iya ikuwai yaro maza da mata a ti baba olomo a ti yi olomo a ti amu ore baba olomo a ta mu ore yi olomo a ti grandma a ti grandpa a ti gbogbo ebi a ti ore gbogbo ata aje yi àti àwọn obìnrin wa àwọn ìyá wa táwọn àkàlẹ̀ àtàwọn bàbá wa gbogbo wa ní abẹ́sàlúwà ọlọ́run kò ṣe ọmọ náà ní ọmọ àwọn ọmọ olórí ọmọ àrẹ ọlọ́run kò fi wá sí ìwà lẹ́yìn ìpínlẹ̀ náà fún táà sọ̀rọ̀ báwo ni aka ọlọ́run mọ́ ní adó àgàbà dáyà ọ̀nà àkàlẹ̀ ní yàrò. Àti àwọn grandpa ìyá ọlọ́mọ àti bàbá àwọn tó wà láyé àtàwọn tó ti kọjá lọ sáàbì àmọ́ ọlọ́run bá mọ̀ wọn. Àdúrà. Wọ́n ní àdúrà. Mọ́nà bẹ̀láhì wọ́n máa ná ìkàtì ní ọ̀gbọ̀nbẹ̀ ní ọ̀rọ̀sọ̀rẹ́. Lánàá bàrẹ́kọ̀ báyìí àkàdé márùn-ún sọ́ni. Wàkálù sàmìnkínà wà àkàlà. Gbọ́fra náà rọ́bàlà wà ilẹ̀ ìkànnì mà sí. Láyò kàlífì náà. Ẹyọ bí fẹ́ ṣe kí mo fẹ́ yìí lọ́wọ́ mo fún ami kọ́ sí mo gbọ́ ilé ìwé. Ṣùgbọ́n yọ̀ wọ́n. Àbúgbà wo? Ẹ́ ká
كسبت وعليها ما اكتسبت ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا ربنا ولا تحملنا ما لا طاقة لنا به واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين ربنا تقبل منا إنك أنت السميع العليم ربنا واجعلنا مسلمين لك ومن ذريتنا أمة مسلمة لك وأرنا مناسكنا وتب علينا إنك أنت التواب الرحيم أقل فلان اللهم صل على سيدنا محمد صلاة تنجينا بها من جميع الأهوال والآفات جميع رب جمسي آمين وتبلغنا بها من جميع السيئات وتنفعنا بها عندك على الدرجات وتبلغنا بها أقصى الغايات من جميع الخيرات في الآيات وبعد الممات وقال رب جل صلى الله عليه وسلم رب جل يقول نبي دادا
Afi albarka ye afi tɔrɔkun joko ye ki albarka to tu wa mɛ ko tuma lɔsɔ kese ɔmɔ wa si awa funlori kɔ awon yɛn ti wa tɔrɔ albarka mu awon bi ala ko ba asali ko albarka na yɔrɔ mɛ ti yɛrɛ kama yɛrɛ mi. أعوذ بالله من الشيطان الرجيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا صراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين وفي الآخرة حسنة وقنا عذاب النار وادخلنا الجنة مع الأبرار يا عزيز يا غفار يا رب العالمين سبحانك اللهم وبحمدك ونشهد أن لا إله إلا أنت أستغفرك وأتوب إليك اللهم صل على محمد وعلى اله وصحبه وسلم السلام عليكم ورحمه الله وبركاته وعليكم السلام ورحمه الله وبركاته جزاكم الله خير alhamdulilayi alhamdulilayi rabbil alamin adupe fọlọrun adupe o tọlọrun ba mi so ọmọ mi layo atalafia ọmọ mi adupe fọlọrun tọlọrun ba mi so layo atalafia mo de dupe lọwọ gbo awọn eni to wa bi ninu osu ramadan yi alhamdulilayi alhamdulilayi rabbil alamin e se mo dupe o thank you everybody e seun o tonia obasa mo ṣadura fun ọmọ mi aramide leni adupe fọlọrun kọlọrun ba mi wa pẹlu e atohun atọko e kaarin won ma daru o ki nkan ma se won o ati gbohun ya ati gbohun omo komo yen wa ba won gbe kale aarin oko ati yawo ko ma daru nkan won ko ma dibanu je gbo awon to ba wa bi ile ni na ki nkan kan ma se atawon ti canada atawon ti turkey atawon ti new york gbogbo wa atawon ti chicago adupe fọlọrun alhamdulillah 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 rabbil alamin inu mi dun gan ni mo de ba afusayo ti omo e to soju e mo de tun ba omo mi naa yo ti ibi e to soju wa omo naa de ni a lowo re leyin lagbara olohun iku ni pa fun wa awon de ni se fun wa lagbara olohun gbogbo igba ti omo naa ba de ntagba owo ni won ye ko de ni won ba be ajosepo won ati baba e ati ye ko ni da o lagbara olohun emi gugu atalafia o ma ja ataje grandma ati our great great grandma ni ati grandma ati omo ati oko ati gbogbo idile won ni gbagbo ti ofo ibanuje si enona le wa o e se oruko mi ni alaja wasilamu pe yalaje turkey ọlọrun kó bá wa fún ọmọ náà ní àlùbáríkà ìyá àti bàbá ẹ náà kọlọrun má jẹ kí rírí ṣe wọn dúró ọlọrun àwọ lánàá oṣù táwa ẹ ọmọ náà ní àlùbáríkà tó pọ ìṣàlá o. alájà riskas gbáyé mo dúpẹ́ fún mo dúpẹ́ lọ́dọ̀ ọlọ́run fún ìyá ìyá ọmọ lẹ́nì ọmọ tá à ń kó lẹ́nì ọlọ́run àjọ ìṣòrire kó ṣọmọ alárùbáríkà á tún náà wọ̀ọ́rẹ́ lẹ́yìn asoriri asalubarika báyìí la máa ma rí lágbára ọlọrun àníorí ìbànújẹ oore wọn kó mọ oore wọn sílé oore wọn ṣèyàwó la máa ma rí lágbára ọlọrun irú eléyìí báyìí ọlọrun àwọn aṣẹ wọn lọrẹ ara wọn atọkọ àti ìyàwó èso oníyàwó. salamu aleykum wa rahmatulahi wa barakatuh orúkọ mi ni alhaja mariam popularly known as mamazi inú mi dùn gan lẹ́ni o inú mi dùn gan lẹ́ni lórí ìyá ìyá ọmọ àti lórí ọmọ tó bí tatiana aramide ọmọ mi ni láti kékeré àti ìyá ẹ náà àbúrò mi ni láti kékeré kọlọrun bá mi wo ọmọ tuntun bianca kọlọrun bá mi wo faizal kọlọrun bá mi wo
ko da si ko da baba ma si arun to nse ya leyin omo ko ma se ya o arun to nse baba lapo leyin to ba bimo ko ma se ohun na o ko lohun da gugu won si o ko se ore ara won kale o alhamdulillah o bale dimo ri bo ti mo wa sibe iyo omo baba omo olorun lo dibale ko fun wa lafiya olo omo ko ye ko jere alubarika to mo ko wa baya to ko wa ba ko ko wa ba won la gboro olorun ba o se o se fun ya omo eh ko to se yi ko lo ba fa albarika si lagbaro olohun ojo yawo ta da sona emi gbogbo wa oju wa lo ma se lagbaro olohun kokan oni se nikan ko ni se ya omo ko ni se baba omo ko ni se ya to bi omo ko ni se grandpa baba baba omo gbogbo wa lagbaro olohun oju emi wa lo ma se nkokan oni se nikan nu wa wo ta ma fi se lagbaro olohun olohun a pe se fe nikan wa a dupe fọlọrun alhamdulillah salamu alaikum orúkọ tèmi ni chief jimoh ọlọwálé akọni andos aṣọwájú olùkọ gbogbo olókùnrin ìjọ àtàgbègbè rẹ mo kí bàbá ọlọmọ yóò kú oríire ni mo kí ìyọnu ọlọmọ yóò kú oríire ni inú mi dùn torí ìyọnu ni ọmọ tèmi inú mi dùn lẹ́nìí pé gbogbo ẹni tó wá nílé ni wàá nílé láyàtọ̀ láfíà o gbogbo oníkòkò tó wà nílé ni wàá nílé ọ̀rọ̀ láyàtọ̀ láfíà ní ṣubú dàlú ìyẹn wọn ni ó ti rí owó ti sọ ní báyìí gbogbo ní àwọn tọ́jú owó ọ̀rọ̀ àwọn ìgbà fún ní ọ̀rùn ìwọ̀n amẹ́ríkà tó wà náà kò ní ṣubú dàlú bọ̀ ìyẹn wọn ajínrìn ọ̀rọ̀ ajínrìn yẹn o ó ti gbọ́ mi fún abá àdúgbò ìní on the 20th of March 2024 àdúgbò ọlọ́run tó wá di ẹ̀yìn àwọn rẹ̀ àwọn àdúgbò àjọ wa láti ṣe àkíkágbà ìkóró náà nítorí pé jẹ́rú àwọn láti ṣe ní oúnjẹ wa ìwé wá bẹ̀rẹ̀ lágbọ́n ọlọ́run àti gbogbo kí a máa ṣàjọyọ̀ ọlọ́run.
Gabi. Bestie, I do. Emi ni oko. Emi ki sholati, I do. My bestie, one and only. We are going to win. But if you see me, as I am, I will go to show you. We do pay for my local local. I see, I know you and me. Well, you know me. Olo la bu ku e olo la gbega ati wa ibere ani lo pe oruko Jesu egbon ara mi de inu mi dun gan le ni foko mo ta se so aiso to nse iya leyin ohun ikomo ikonire lagba olohun omo na ogun e ma lo soke koni foju suko omo e ara mi de na iye oni foju suko ohun na ibi to de wa olohun aba mi so de lagba olohun olohun wa ni ya ohun atoko e gbogbo paramide se nse for everybody tinu everybody se paramide she's a sweetheart omo to da laramide olorun wa wo wakati a wo ba se nsinu yi a ba mi silekun anu a ba mi siwonu ile won ogo tutu awonu ile won okun abale thank you very much e se gan o emi ni egbon iya ayo lomo won ba dupe lojo oni ipo omo na olorun a wa da si alalubarika to po asorire awon kere oko wale oni gbe saju gbogbo won olorun a salekun re fun alekun anfani emi gigan olorun ba mi se jogun e fun afusa lagbara olorun olorun wa ba wa pelu e o a ni fele isa se mo won ayo won ayo bayi la ma ma ri lagbara olorun a ni ribanu je lori lori awon mo lagbara olorun awon ajere gbogbo won lagbara olorun la la hu la wa la ku ata ila bila ila yile azin lati odo grandma bayeku emi ni grandma iya oko adupe lowo olohun fun ore nla ti o se fun wa adupe ayan olohun logo to je ki iya ko rure ko so re mo gbadura loruko jesu olohun a wa pelu iya ati baba omo yi olohun a duro ti omo yi olohun alaanu a ma fi anu ba iya ati baba e gbe won ba se nlo fun ba se nbo abo olohun a daju lori won omo naa na ba se lomo olorire omo alalubarika lo ma je omo san muyan gan ni awujo eyan nla ona omo na ma je gbogbo to de dide wa ba wa se ayeye toni oni ka kwa dele won layo atalafia anu olorun ayi won ka abo olorun ayi won ka gbobi kibi ta awon ti won na ba wa won ma ma ra anu gba e se adupe o mummy melissa ti bayeku mo gbadura fo mo na pe ani owo re lori oruko jesu ani bola burusi won ati ya atoko owo to ma fi to won olowa pese fun oruko jesu amen oruko mi